ẹni kógun wá bógun lọ, ẹni bọ́tẹ̀ wá bọ́tẹ̀ lọ. Òrìṣà ilẹ̀ wa ń gbé ní. Òrìṣà Àrẹ̀mọ òkú iṣẹ́ o, òrìṣà Àrẹ̀mọ òkú ọlá o. Idán péré o nínú ire, òrìṣà tó pè ní lòrìṣà ire, òrìṣà tó gbà ní lòrìṣà ẹni o. Òrìṣà ilẹ̀ wa Àrẹ̀mọ ni. A sìn ó gbè wá, a bọ́ ogun ọjà wá rí, a máa wo márò onílé Àrẹ̀mọ, atẹ́rẹrẹ àbòkálù, afinilọ́kàn balẹ̀ bí òkúta ti ṣẹ́ tí ò gbérí mọ́. Òrìṣà Àrẹ̀mọ òjìjí pìrì, òrìṣà ńlá tí ń bára ẹ̀ lẹ́rù, ojútùú ìjà, ìkọ̀wọ̀sí ogun,